You are welcome to this edition of The Hour of Settlement. This exciting program with your favorite pastor, Reverend Gideon Bakari, offers you the opportunity to apply the Word of God to your life and receive prayers. Be assured as you join us today, everything concerning your life, marriage, career, finances, and destiny is settled. You are blessed and highly favored in Jesus' name. If you want to partner with us or let us know how the Lord is blessing you through this program, please call +44 0795 808 3479 or email pastor@egoc.org.uk. Jesus is Lord. God is your unfailing source. Ọlọ́run ni orísun tí kìí gbẹ. God is your unfailing source. Ọlọ́run ni orísun rẹ tí kìí gbẹ. In the book of Acts chapter 17, Ní ìwé ìṣe àwọn àpọ́stólì orí kẹtàdínlógún. verse 28, Ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. the Bible says, Bíbélì wípé for in him nínú rẹ̀ we live ni à ń gbé, and move ni a sì wà láàyè, and have our being. tí a sì ń rìn tí a sì ní ẹ̀mí. In him Nínú rẹ̀ we live, ni àwa ní ààyè, we move ni a sì ń rìn kiri, and have our being. ni a sì ní ẹ̀mí wa. Hallelujah. Hallelujah. This was the testimony of Paul Eléyìí ni ẹ̀rí Pọ́ọ̀lù. when he stood up Nígbà tí ó wá dìde at the meeting of Areopagus láàrin àwùjọ Areopagus, as he was addressing the people in Athens bí ó sì ń bá àwọn èèyàn Áténì sọ̀rọ̀ about 2,000 years ago. ní ìgbésí ẹgbẹ̀rún ọdún méjì sẹ́yìn. In other words, Ní apá kan, Paul was trying to say, Pọ́ọ̀lù ń sọ wípé God is your unfailing source. Ọlọ́run ni orísun rẹ tí kò lè gbẹ. God is your unfailing source. Ọlọ́run ni orísun rẹ tí kò lè gbẹ. The same testimony Ẹ̀rí kan náà and the same message àti ẹ̀kọ́ kan náà that Apostle Paul gave about 2,000 tí years ago. àpọ́sù Pọ́ọ̀lù sọ ní ẹgbẹ̀rún ọdún méjì sẹ́yìn. That is the same message Òun ní ọ̀rọ̀ tòní that I have for you tí today. mo ní fún yín. So Kò lè today, parun. Today, Lónìí, I want to share with you 5 things, mo wá fẹ́ bá ọ sọ nǹkan márùn-ún kan. 5 important areas Àwọn nǹkan márùn-ún pàtàkì where God can show up tí Ọlọ́run lè farahàn as your unfailing tí ó source. sì jẹ́ orísun rẹ tí kò lè 5 tán. different areas Ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ where God can show tí up Ọlọ́run lè farahàn as your unfailing tí source. orísun rẹ tí kò lè gbẹ. Number 1, Èkíní, God is your unfailing source of salvation. Ọlọ́run ni orísun rẹ tí kò lè gbẹ nípa ti ìgbàlà. God is your unfailing source of salvation. Ọlọ́run ni orísun ìgbàlà rẹ tí kò lè gbẹ. In John 3:16, Ní ìwé Jòhánù orí kẹta The ẹsẹ̀ Bible kẹrìndínlógún, says, Bíbélì sọ pé for God so loved the world Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀. that he gave his only begotten Ó son, fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún un and ní. whosoever believe in Bí him ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ will not perish kò ní í ṣègbé, but have eternal ṣùgbọ́n yóò life. ní ìyè àìnípẹ̀kun. In John chapter 14 verse 6, Ní Jòhánù orí kẹrìnlá orí kẹfà, the Bible says Jesus Bíbélì sọ pé answered, Jésù ń dáhùn wípé I am the way, èmi ni ọ̀nà, I am the truth, èmi ni òtítọ́, I am the life. èmi ni ìyè. No one can come to the Kò Father sẹ́ni tí ó lè tọ̀ bàbá lọ except through me. láì ṣe pé ó gba ti ọ̀dọ̀ mi. In the book of Acts chapter 4 verse 12, Ní ìwé àwọn àpọ́stólì orí kẹrin ẹsẹ̀ kejìlá, salvation is found in no one a else, ò lè rí ìgbàlà nínú for ẹlòmíràn there is no name under heaven nítorí kò sí orúkọ kan lábẹ́ ọ̀run given to humankind tí a fún àwọn ènìyàn by which we must be tí saved. a lè fi gbanilà. So we are talking about the fact that God is your unfailing source of
salvation. A wá ń sọ fún ọ dájú wípé Ọlọ́run nìkan ni orísun ìgbàlà rẹ. Hear me right today. Máa gbọ́ mi yé ní Good òní. works cannot save you. Àwọn iṣẹ́ dídáradára kò lè gbà ọ́ là. Being born in a special family cannot save Àti you. ẹ̀wá bí ọ sínú àwọn ìdílé tí ó dára kò lè gbà ọ́ là. All your human effort cannot save you. Gbogbo ohun tí o lè fi ipá àbí ara ṣe kò lè gbà ọ́ là. The one and only one that can save you is Jesus. Ẹnìkan ṣoṣo àní ẹnìkan ṣoṣo tó lè gbà ọ́ là ní Jésù Kristi. And that was why God made a provision for us Èyí ni ó wá jẹ́ pé Ọlọ́run pé wá pèsè rẹ̀ fún wa. by sending Jesus to die for Ó us sì rán Jésù Kristi kí ó kú fún on wa the cross of ní Calvary. orí igi àgbélébùú. Number 2, Èkejì, God is your unfailing source of strength. Ọlọ́run ni orísun agbára rẹ tí kò lè tán. God is your unfailing source of strength. Ọlọ́run ni orísun agbára rẹ tí kò lè tán. In the book of Psalm 28, Ìwé àwọn orin Dáfídì orí kejìdínlọ́gbọ̀n verse 7, ẹsẹ̀ keje. the Bible says, Bíbélì wípé "The Lord is my strength and my shield. Ọlọ́run ni agbára mi àti odi mi. My heart trusts in him Ọkàn mi gbẹ́kẹ̀lé as he helps me. nítorí òun ni ìrànlọ́wọ́ mi. My heart leaps for joy, Ọkàn mi wá kún fún ayọ̀. and with my song I praise him." Pẹ̀lú orin mi ni mo wá fi ìyìn fún. Not that alone. Eléyìí kan nìkan kọ́. In Nehemiah chapter 8, verse 10, Ní ìwé Nehemiah orí kẹjọ ẹsẹ̀ kẹwàá. Nehemiah said, Nehemiah wípé "Go and enjoy food and sweet drinks, ẹ lọ jẹun kí ẹ sì gbádùn ohun mímu. and send some to those who have nothing Kí ẹ prepared. sì fi ránṣẹ́ sí àwọn tí kò tiẹ̀ ní. This day is only to our Lord. Ẹjọ́ òní jẹ́ sí ọjọ́ tí Ọlọ́run wa. Do not grieve, Ẹ kò gbọ́dọ̀ bánújẹ́. for the joy of the Lord is your strength." Nítorí ayọ̀ Ọlọ́run ni agbára wa. The joy of the Lord is your Nítorí strength. ayọ̀ Ọlọ́run ni agbára rẹ. Nehemiah understood this very well. Ó yé Jeremiah yékéyéké. That God is the only source of strength. Ọlọ́run nìkan ni orísun agbára. God is the only source of strength. Ọlọ́run nìkan ni orísun agbára. Many years after Nehemiah, Láyìn ọdún púpọ̀ lẹ́yìn Nehemiah, Apostle Paul also was able to say, Àpọ́sù Pọ́ọ̀lù fúnra rẹ̀ lè wí pé "I can do all things mo lè ṣe ohun gbogbo through Christ who strengthens nínú me." Kristi tí ń fún mi ní agbára. I can do all things Mo lè ṣe ohun gbogbo through Christ who strengthens nínú me. Kristi tó ń fún mi ní okun. Even Jesus Christ said Àní Jésù Kristi ti kára in rẹ̀ the book wípé of Matthew 11:28, lórí Mátù orí kọkànlá ẹsẹ̀ "Come unto me, ẹ máa tọ̀ mí wá. all of you Àní gbogbo yín who are laboring tí ẹ̀ ń ṣiṣẹ́ and you have heavy tí laden, a sì di ẹrù wíwo lé lórí. I will give you Èmi strength. yóò fún yín ní ìsinmi. I will give you strength. Èmi yóò fún yín ní agbára. I will give you grace." Èmi yóò fún yín ní oore ọ̀fẹ́. Because God is the source of your unfailing strength. Nítorí Ọlọ́run ni orísun agbára rẹ tí kò lè tán. Are you tired at the Ó moment? wá rẹ̀wẹ̀sì Are you weak at the Ó moment? wá ní ìrẹ̀wẹ̀sì ní Are you àkókò in need yìí. of strength at the Ó wá moment? nílò agbára ní àkókò yìí. Understanding the fact that God is the source of your strength is Ó important. wá yẹ kó yí ọ̀pọ̀ Ọlọ́run ní orísun agbára rẹ. I declare and I decree to you Mo today, wá là ọ́ yọ lónìí, mo wá sọ fún ọ lónìí. receive strength right Gba now. ọkùn àti agbára báyìí. As you are hearing me right now, receive strength right Bó now. ṣe ń gbọ́ mi báyìí gba agbára àti okun. In the mighty name of Ní Jesus. orúkọ Jésù ńlá. Whether we like it or not, brethren, Bóyá wa fẹ́ o tàbí every akọ̀wá. human being has
has a limitation. Gbogbo ènìyàn ni ó ní ibi tí wọ́n lè ṣe dé. Every human being has a limitation. Gbogbo ènìyàn ló ní ibi tágbára wọn àti okun wọn dé. We all need the strength of God to be able to go to the next level. A nílò agbára àti okun Ọlọ́run ká ṣe lè tẹ̀síwájú. We need God's ability to be able to do something A extraordinary. nílò mímọ̀ ṣe Ọlọ́run ká tó lè ṣe ohun agbára tàbí ohun ìyàlẹ́nu. We need some capacity to be able to achieve what others cannot achieve. A nílò ìgbéga Ọlọ́run kí á tó lè ṣe ohun tí àwọn èèyàn mìíràn ò lè ṣe. And that is why today I'm encouraging you Ní òní mo wá ń gbà ọ́ níyànjú. to make the same confession like Paul the Apostle, Kó wá jẹ́wọ́ ìjẹ́wọ́ Pọ́ọ̀lù àpọ́sólì that I can do all pé mo things lè ṣe ohun gbogbo through Christ that strengthens nípa me. Kristi Jésù tó ń fún mi ní Make the agbára. same confession like Wá Nehemiah, jẹ́wọ́ bí Jeremiah ṣe jẹ́wọ́ that the joy of the Lord is your pé strength. ayọ̀ Ọlọ́run ni agbára mi. The joy of the Lord is your strength. Ayọ̀ Ọlọ́run ni agbára rẹ. If you rely on the unfailing source of strength in God, Tó bá wá gbẹ́kẹ̀lé wọn agbára àti orísun agbára tí ó wà tí ọ̀dọ̀ Ọlọ́run wá, you can never be tired. kò lè rẹ̀ ọ́. Number 3, Ẹ̀kẹta, God is your unfailing source of security. Ọlọ́run ni ìpamọ́ rẹ àti orísun ìpamọ́ rẹ tí ò lè tán. God is your unfailing source of security. Ọlọ́run ni orísun odi àti ìpamọ́ rẹ tí ò lè tán. The psalmist understood this so well. Olórin Dáfídì ó yé yékéyéké nípa In the èyí. book of Psalm 91 verse 1, Ní ìwé orin Dáfídì orin 90 ó lé kan. Psalm 91 verse 1, Orin ẹ̀sán àti ìkan. the Bible says, Bíbélì wípé whoever dwells in the shelter of the Most High will rest in the shadow of the Almighty. ẹni tó bá ń gbé níbi agbára Ọlọ́run yóò sinmi sínú agbára Ọlọ́run. Those who dwell in the secret place of the Most High shall abide under the shadow of the Ẹni Almighty. tó ń gbé níbi ààbò Ọlọ́run yóò máa gbé nínú agbára Ọlọ́run. So what we are trying to say is this: Ohun tí a wá ń sọ níbí nìyí. God can keep you in the hollows of His hand. Ọlọ́run lè fi ọ́ pamọ́ sínú ọwọ́ rẹ̀. In the midst of terrorism, Nígbà tí gbogbo ohun làásìgbò bá ń ṣẹlẹ̀. God can keep you in the hollows of His hand. Ọlọ́run lè pa ọ́ mọ́ sínú ọwọ́ rẹ̀. In the midst of physical attacks, Nígbà tó jẹ́ pé àwọn èèyàn dìde sí ọ. God can keep you in the hollows of His hand. Ọlọ́run lè fi ọ́ pamọ́ sí ọwọ́ rẹ̀. In the midst of spiritual attacks, Ìgbà tí àwọn èèyàn dìde nínú ẹ̀mí sí ọ. God can keep you in the secret place. Ọlọ́run lè fi ọ́ pamọ́ síbi ìpamọ́ rẹ̀ níbi àṣírí rẹ̀. God can keep you in the hollows of His hand. Ọlọ́run lè fi ọ́ pamọ́ sínú ọwọ́ rẹ̀. In the midst of household wickedness. Nígbà tí àwọn ogun ìdílé bá wá dìde. When you look at the world today, Tó bá wo ayé nísinsìnyí. security is one of the very important things that we take seriously. Ìpamọ́ àti ìdáàbòbò jẹ́ ohun tí a fi ọwọ́ ńlá mú tí a mú ní pàtàkì. As you go from one place to the Bí other, o ṣe ń lọ láti ibìkan sí ibìkan. you will see CCTV camera being located here and there. Ó wà á rí àwọn ẹ̀rọ amóhùnmáwòrán tí a fi sí apá bí tí a fi sí apá ọ̀hún. It is all about security. Àwa rí pé nípa àpamọ́ ni nípa ààbò ni. Some people in their various households will also do burglary proofs. Àwọn èèyàn míì nígbà tó jẹ́ pé wọ́n bá wà nínú ilé wọn, a ó rí pé wọ́n ó fi àwọn fèrèsé onírin wọ́n fi sí ẹnu ọ̀nà wọn. The essence is that they don't want anybody to break in. Nítorí wọn ò fẹ́ kí àwọn èèyàn kan fọ́lé wọlé. Every
everyone before they go out of their homes, they try to lock their doors and windows. Olúkúlùkù ènìyàn tó bá fẹ́ jáde nínú ilé wọn, wọ́n ó tilẹ̀kùn, wọ́n ó ti fèrèsé. Because it is about the security. Nítorí a fẹ́ ìpamọ́ àti ààbò fún ilé náà. Even online nowadays. Àní nígbà tá a bá tẹ̀ tí wọ́n ń sọ àwọn ẹ̀rọ amóhùnmáwòrán nísìnyí. Everybody want to get some antivirus so that they can protect themselves online. A ò rí pé àwọn èèyàn ní ohun tí a ń pè ní antivirus tí wọ́n fi ń pa àwọn ẹ̀rọ amóhùnmáwòrán ọmọ kó má bàa ṣe é ṣe fún àwọn èèyàn wọ́n lè wọlé sọ̀ wọ́n wá. People have different passwords and they change their passwords just to be able to make sure that they are safe online. Àwọn tiẹ̀ tún rí pé àwọn èèyàn ní ọ̀wọ́n ọ̀rọ̀ àṣírí àti àwọn tó jẹ́ pé wọ́n fi ń wo àwọn ẹ̀rọ amóhùnmáwòrán wọn tí wọ́n fẹ́ ká ní kọ́kọ́ mọ̀. But despite all these things, ṣùgbọ́n nígbà tá a bá wá kó gbogbo àwọn ohun ìní àpótán. people still fall victim of these attackers. A ó rí pé àwọn ènìyàn sì máa ń jẹ́ èjẹ fún àwọn tó ń pè wọ́n níjà yìí. People still fall victim to their hackers. A ó tún rí pé àwọn èèyàn ń jẹ́ ìjẹ fún àwọn tó ń fọ́ ilé wọlé, tó ń fọ́ àwọn ẹ̀wọ̀ amóhùnmáwòrán wọlé. What I'm trying to say today is this. Ohun tí mo wá ń sọ lónìí nìyí. God is your unfailing source of security. Ọlọ́run nìkan ni ó lè pa ọ́ mọ́ tí ó sì jẹ́ orísun ìpamọ́ rẹ tí kò sí ẹni tí ó lè bí lulẹ̀. David understood this so well. Wáyé Dáfídì yékéyéké. In the book of Psalm 23. Ní orin Dáfídì orí kẹtàlélógún. Verse 4 to 5. Ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún. David was able to say, Dáfídì wá lè wí pé. even though I walk in the valley of the shadow of death, Bí mo tilẹ̀ ń rìn ní àforífojì ikú. I shall fear no evil. Èmi kò ní bẹ̀rù ibi kan. For thou art with me. Nítorí tí Ọlọ́run wà pẹ̀lú mi. Your rod and your staff, they comfort me. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. You prepare a table before me Ìwọ sì tẹ́ tábìlì níwájú mi. in the presence of my Ní enemies. ojú àwọn ọ̀tá mi. You anoint my head with Ó oil. fi àmì òróró wọ́n mi lórí. My cup overflows. Ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. My cup overflows. Àní ago mi kún àkúnwọ́ sílẹ̀. Amen. Àmín. David said, Dáfídì wípé. even though Àní bí ó tilẹ̀ jẹ́ pé. I walk in the valley of the shadow of Mò death, ń rìn ní àforífojì ikú. where there is no security, Tí kò sí ẹnì kankan tó lè pani mọ́. you are my security. Ẹ̀yin ni ó dì mí, ẹ̀yin ni ìpamọ́ mi. Because you are the source of my unfailing security. Nítorí ẹ̀yin ni orísun ìpamọ́ mi tí kò lè jákulẹ̀. I challenge you, brethren, Mo wá today. pè ọ́ níjà ara lónìí. Make God the source of your unfailing security. Wá fi Ọlọ́run ṣe orísun ìpamọ́ rẹ tí kò lè yẹ̀. For every area where you are in need of security. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ibi tí o bá ti nílò ìpamọ́. I say receive the security right now. Wá gba ìpamọ́ Ọlọ́run ní orúkọ Jésù. In the name of Àní ní Jesus. orúkọ Jésù. Your life shall be secure. Ìyè ayé rẹ a ó pa á mọ́. Your marriage shall be secure. Ìgbéyàwó rẹ a ó pa á mọ́. Your finances shall be Ọrọ̀ secure. ayé rẹ a ó pa á mọ́. Everything concerning your life shall be secure. Gbogbo tó jọmọ́, gbogbo tó tọ̀ mọ́ a ó pa á mọ́ ní orúkọ In Jésù. the name of Ní Jesus. orúkọ Jésù Kristi. Number 4. Ẹ̀kẹrin. God is your unfailing source of success. Ọlọ́run ni orísun rẹ tí kò lè tán nípa ọrọ̀ rẹ. God is your unfailing source of success. Nípa ọrọ̀ ajé rẹ, nípa ìlọsíwájú rẹ, Ọlọ́run ni orísun rẹ tí kò lè tán. In the book of Psalm 75, Ní orin Dáfídì orí èjì àti àrùn. verse 6, Ẹsẹ̀ ìkẹfà. the psalmist says, Olórin Dáfídì wípé. for promotion cometh neither from the east nor from the west. Ìgbéga ò wá láti ìlà oòrùn tàbí láti
ibi tí òòrùn ti ń yọ. nor from the south. Tàbí láti gúúsù. It comes from God. Ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Success comes from God. Ìgbéga ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Promotion comes from God. Ìgbéga ti ọwọ́ Ọlọ́run wá. Achievement comes from God. Ìyọrísí rere yìí tó So if you Ọlọ́run are wá. achieving right now, it's not because you know how to Tó achieve. bá wá ní ìgbéga tàbí ìyọrísí rere nísìnyí kì í ṣe pé It wọ́n is ṣe. because God has helped you to achieve. Nítorí Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ láti ní ìgbéga ni. Because achievement cannot come from Nítorí anywhere. ìgbéga kò ti ibi kankan wá. It comes from Ọ̀dọ̀ God. Ọlọ́run ló ti wá. It comes from God. Ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. He is the source of your unfailing Ó success. ní orísun ìgbéga rẹ. Many people today will do many things so that they can become successful. A ò ní pa àwọn ènìyàn ń ṣe oríṣiríṣi nǹkan lónìí láti rí i pé wọ́n ní ìgbéga. Some people join secret cults so that they can become Àwọn successful. ẹlòmíràn àti ẹ̀bá ẹgbẹ́ òkùnkùn ní ìdàpọ̀ kan lè ní ìgbéga. Some people will subject themselves to horrible things or terrible conditions so that they can become rich. Àwọn ẹlòmíràn wọn ò tiẹ̀ wá rí i pé wọ́n ṣe ohun búburú sí ara wọn kán lè di ọlọ́rọ̀. They forget the fact that God is the source of success. Wọ́n wá gbàgbé pé Ọlọ́run ni orísun ìgbéga. They forget the fact that God is the source of promotion. Ọlọ́run ni orísun ìyọsíwájú. The Bible says promotion does not come from the east. Bíbélì sọ pé ìgbéga kò wá láti ìlà oòrùn. It comes from God. Ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Promotion does not come from the Kò west. wá láti ìwọ̀ oòrùn. It comes from Ó God. ti ọwọ́ Ọlọ́run wá. Promotion does not come from politics and eye service. Àní pé ìgbéga ò wá láti pé à ń ṣojú ṣáájú tàbí à ń ṣe ọrọ̀ ayé yìí. It comes from Ó God. ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Promotion does not come from your connections. Ìgbéga ò tiẹ̀ wá ní pé mo mọ̀yàn. It comes from God. Ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. And henceforth I declare, Àní láti tì í sí your lọ́kùn sọ fún ọ. promotion will come from God. Ìgbéga rẹ Your àti lọ́síwájú rẹ achievement yóò wá will látọ̀dọ̀ come from Ọlọ́run. God. Ìgbéga rẹ yóò wá látọ̀dọ̀ Advancement Ọlọ́run. will come from God. Ìlọsíwájú rẹ yóò wá In látọ̀dọ̀ the Ọlọ́run. mighty name of Ní orúkọ Jesus. Jésù Kristì. The last but not the least for Ní today. àkótán lónìí, God is your unfailing source of supply. Ọlọ́run ní orísun rẹ ní pípèsè. God is your unfailing source of supply. Ọlọ́run ní orísun rẹ tí kò lè gbẹ ní pípì ní ìpèsè. Philippians chapter 4 verse Ní 19. ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kọkàndínlógún. Philippians chapter 4 verse Ìwé 19. Fílípì orí kẹrin ẹsẹ̀ kọkàndínlógún. The Bible says, Bíbélì wípé but my God shall supply all your needs Ọlọ́run mi yóò pèsè gbogbo ohun àìní rẹ. according to his riches in glory Gẹ́gẹ́ bí ọrọ̀ ògo rẹ̀ in Christ nínú Jesus. Kristi Jésù. And my Lord shall supply Àní Ọlọ́run mi yóò pèsè for all your needs gbogbo ohun àìní rẹ. according to his glorious Gẹ́gẹ́ bí riches gbogbo ọrọ̀ rẹ̀ in Christ nínú Jesus. Kristi Jésù. This is the testimony Àní eléyìí ni ẹ̀rí. of Apostle Paul Ẹ̀rí Àpọ́stù Pọ́ọ̀lù about 2,000 years ní ago. ẹgbẹ̀rún ọdún méjì sẹ́yìn. He tasted the blessings of God. He experienced the blessings of Ó God. wá jẹ́ ẹni tó tọ́ ìbùkún Ọlọ́run wò. And he was able to Ó testify. wá lè sọ tẹ́lẹ̀, ó lè sọ dájúdájú, ó lè sọ yékéyéké pé Come, taste and see pé ẹ wá tọ́ ọ wò, ẹ wá tọ́ ọ wò that kẹ́rì. the Lord is Pé good. Ọlọ́run wá dára. I trusted him and he supplied. Mo gbẹ́kẹ̀lé, ó sì pèsè. I trusted him and he surprised Mo me gbójúlé, ó sì yà mí lẹ́nu. beyond my wildest imagination. Gbogbo ohun tí ọkàn mi lè rò lọ. So God is your all sufficiency. Ọlọ́run ni gbogbo ohun gbogbo ìpèsè rẹ. God is your unfailing source of support. Ọlọ́run ni ẹni tó lè tì ọ́ lẹ́yìn tí kò lè já ọ kulẹ̀. He supplied all the needs of Paul. Òun ló jẹ́ ẹni tó pèsè fún gbogbo àìní That same Pọ́ọ̀lù. God will supply your needs. Ọlọ́run kan náà yóò bá àìní rẹ pàdé. He supported
Abraham Ọlọ́run yìí ló ti Ábúráhámù and he lẹ́yìn. made him rich. Ó sì jẹgbe lẹ́kọ̀ọ́ sọ́jọ́ That lọ́rọ̀. same God will support you. Ọlọ́run kan náà yóò dì ọ́ mú And yóò he dẹ̀ mú will ọ lọ́wọ́. multiply you in every Yóò sì way. sọ ọ́ di púpọ̀ ní ọ̀nà àrà. This same God supported Isaac. Ọlọ́run kan náà ni ẹni tó ti Isaac And lẹ́yìn. he became exceptional in his generation. Ó sì wá jẹ́ ẹni àyà, ẹni ọ̀tọ̀, ẹni àrà ọ̀tọ̀ nínú ìran rẹ̀. The Lord Almighty, Ọlọ́run alágbára, in his sovereignty and supremacy, Ọlọ́run tó ní gbogbo ayé àti ọ̀run. will also support and supply your Òun needs. náà ni yóò tì ọ́ lẹ́yìn, òun náà ni yóò sì pèsè If fún ọ. God can do it for Jacob, Tí Ọlọ́run bá lè ṣe lè fún that Jákọ́bù, same God can do it for Ọlọ́run you. kan náà lè ṣe fún ọ. He left his father's house with nothing. Ó ti ilé bàbá rẹ̀ jáde láìsí nǹkan By kan. the time they returned back from Nígbà tí ó Mesopotamia, padà wá láti orílẹ̀-èdè Mesopotamia, he was multiplied. nígbà tí sọ́ di ọlọ́rọ̀ àti sọ́ And di the púpọ̀, Lord blessed him abundantly. Ọlọ́run sì bùkún fún The lọ́pọ̀lọpọ̀. same God helped Joseph Ọlọ́run kan náà ló ti Jósẹ́fù lẹ́yìn. in the Bible. Òun nínú Bíbélì, All these people trusted God. gbogbo àwọn ènìyàn yìí ló gbẹ́kẹ̀lé And the Ọlọ́run. Lord became the source of their Ọlọ́run supply. sì jẹ́ orísun ìpèsè wọn. This same God will supply all your needs. Ọlọ́run kan náà yóò bá ọ pàdé. According to his glorious riches Yóò in Christ pèsè Jesus. gbogbo àìní rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ In the ògo name Jésù of Kristi. Jesus. Ní orúkọ Jésù God is Kristi. more than able Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, ó tó to bẹ́ẹ̀ ó jù surprise bẹ́ẹ̀ you lọ. in the midst of Láti yà recession. ọ́ lẹ́nu nínú gbogbo ọ̀rọ̀ God can ayé yìí. intervene Ọlọ́run yóò bá ọ pàdé. in the midst of scarcity in the Nígbà tí kò land. tiẹ̀ sí ohun kankan tí ó ń gbé wà ní orílẹ̀-èdè. When there is uncertainty, Nígbà tá a bá rí i pé a kò sí ọ̀rọ̀ tá a lè sọ pé báyìí báyìí ni yóò ṣẹlẹ̀ yékéyéké. God is more than able Ọlọ́run tó bẹ̀ ó jù bẹ́ẹ̀ to lọ. supply all your needs. Láti bá ọ pàdé, láti bá Are ọ you pàdé going rẹ through pàdé. financial crisis at the moment? Ọrọ̀ ajé rẹ wá dàbí ẹni pé ó ń ṣe sókèsókè ní. God will supply all your needs in Jesus. Ọlọ́run yóò bá gbogbo àìní rẹ pàdé ní orúkọ You are welcome to our Sunday worship service. Highly impactful messages, unique Christian fellowship, life-transforming worship service, burden-lifting prayers. Evangelical Global Outreach Church, EGOC, London Parish, House of Wonders. For counseling, prayers, and more information, please call +44 07958 083 479. Email pastor@egoc.org.uk. Website www.egoc.org.uk. Your total well-being is our concern.